Mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, mo kó nílé mo kálejò, mo kí gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè, mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire káàkiri gbogbo àgbáńlá ayé. Ọdún ọdún bí ṣe àlàáfíà ni àbáyín. Mo tún ti dé, mo gbé ìtàn ogun abẹ́lé, mo tún gbé dé ní ẹ̀ẹ̀kan sí àtúngbèdé àtúngbàrà míì dé. Àtúntìgbèdé àtúngbèdé lónìí. Ohun tí a máa gbéyẹ̀wò, ohun tí a gbéyẹ̀wò lónìí òun ni bí ìgbìyànjú àwọn Yorùbá láti padà sí Ìlọrin, láti gba Ìlọrin padà lọ́wọ́ àwọn Fúlàní. Ibẹ̀ ni láti fẹ́ tẹ̀síwájú lónìí. Kí n tó wá máa lọ, ẹ má gbàgbé òsàlẹ̀ fọ́nrán yìí, ẹ rí ibi tí wọ́n fi àmì subscribe sí, wọ́n kọ subscribe síbẹ̀. Ẹ bá mi tẹ bọ́tìnì àmì àtàǹpàkò tó wà ń bẹ̀, ọmọ káre kú iṣẹ́, ẹ bá mi tẹ eléyìí náà. Eléyìí ni ó máa jẹ́ kí orí wa kí ó máa wú. Wọ́n ní yìnyín kẹ́ni ṣe mí ẹ̀ ṣe. Kí wá lọ sínú èyí tí mo gbé wá lónìí. Lọ́sẹ̀ tó kọjá tí ẹ bá gbàgbé, mo sọ fún yín ní ọjọ́ àbámẹ́ta tí ó kọjá bí àwọn ogun Fúlàní, àwọn jọ̀mọ́ bí wọ́n ṣe kóra wọn jọ tí wọ́n gbógun ti Àfọ̀njá, tí wọ́n sì rí pé àwọn ọ̀rẹ́yìn rẹ̀ àti bí ọ̀rẹ́ rẹ̀ Ṣọlágbẹrú bó ṣe dá tí kò jẹ́ kí Bùkárì kí ó padà lọ ran Àfọ̀njá lọ́wọ́. Lónìí a wá tẹ̀síwájú. Ìgbà tí kété tí ìròyìn ikú Àfọ̀njá tó ṣe kàkàǹfò, ṣe mọ̀ pé kàkàǹfò gbogbo ilẹ̀ Yorùbá ni oyè yìí, kì í ṣe oyè Ìlọrin nìkan. Tí ìròyìn tó tàn ká gbogbo ilẹ̀ Yorùbá káàkiri, tí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbọ́ kíní yìí, ó fi gbogbo ènìyàn, atẹ́gùn yìí fẹ́ débi pé ẹ̀rù bà àwọn èèyàn pé irú kí leléyìí. Àmọ́ kíní yìí tí a bá tètè gbégbèsè, èyí tí a ń sọ kí àwọn kíní yìí kó má lọ jẹ́ pé wọ́n lọ sọ pé àwọn ò gba gbogbo ilẹ̀ Yorùbá, pé ojú ti ọ̀rẹ́ mi ojú ò tì mí, ẹni ò lójú tì ní. Ikú tí ó bá nǹkan àrùn tó ṣe Abọ́yadé, gbogbo ọlọ́ya ní í ṣe. Wọ́n á wò pé tí kíní yìí, tí àwọn Fúlàní yìí, tí a bá ní ká má gbégbèsè, tá a bá tètè ṣe nǹkan tí ó yẹ ká ṣe, àwọn kíní yìí lè wá kí wọ́n sọ pé àwọn ò tún wọ ilẹ̀ Yorùbá, káwọn wọ gbogbo àwọn ìlú míì gẹ́gẹ́ bí wọ́n ṣe wọ Ìlọrin. Ní gbogbo wọn ni wọ́n bá kóra wọn jọ pé ó yá kí àwọn kóra wọn jọ, kí àwọn padà sí Ìlọrin. Pé ó ṣe á jẹ́ tí ààrẹ lásán tí ó wá gba ìlú mọ́ àwọn lọ́wọ́, àwọn ẹrú tí wọ́n á ti wá di bàbá. Bí wọ́n ṣe bí wọ́n ṣe kóra wọn jọ nù ni wọ́n bá mórílé lọ. Bẹ́ẹ̀ sì ni àwọn Fúlàní, ẹ mọ̀ pé àwọn eléyìí wọ́n ti wà ní ilẹ̀ Yorùbá tipẹ́, wọ́n ti mọ ìṣe wa, wọ́n ti mọ ìwà wa. Gbogbo ìgbà tí wọ́n ń tẹ̀lé Àfọ̀njá lọ sójú ogun, wọ́n ti mọ gbogbo ibi kùdìẹ̀kudiẹ tó wà láàrin àwọn ọmọ Yorùbá, tó wà láàrin ọmọ ogun Yorùbá. Eléyìí fún wọn nígboyà, ó jẹ́ kí wọ́n múra, àwọn náà múra ogun. Ṣùgbọ́n nígbà tó ń múra ogun yìí, Ṣọlágbẹrú, tẹ́ ẹ bá gbàgbé, Ṣọlágbẹrú ti Òkè Ṣúnà, òun ni mo sọ pé ó tẹ̀lé àwọn Fúlàní tí ò jẹ́ kí tó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tí ò fi tẹ̀lé tí ò fi ran Àfọ̀njá lọ́wọ́. Ṣọlágbẹrú yìí kan náà ó tún kó àwọn ọmọ ogun ẹ̀, ó darapọ̀ mọ́ àwọn ti Álímì láti lọ kógun ba àwọn Yorùbá. Ní wọ́n á mú Tóyèjẹ tí í ṣe baálẹ̀ Ògbómọ̀ṣọ́. Tí ẹ bá gbàgbé, mo ní Tóyèjẹ ní ọ̀tún kàkàǹfò. Wọ́n á mú Tóyèjẹ, wọ́n fi ṣe kàkàǹfò. Tóyèjẹ wá kó gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn ọmọ ogun Yorùbá, wọ́n ní ibùdó wọn sí Ògèlè. Ibẹ̀ ni gbogbo wọn dúró sí, ní ìlú tó ń pè l'Ògèlè. Ṣọlágbẹrú, mo yẹ sọ ní ẹ̀ẹ̀kan, ó darapọ̀ mọ́ àwọn Fúlàní. Wọ́n bẹ̀rẹ̀ ogun yìí, wọ́n ja ogun yìí lágbára pọ̀.
ṣùgbọ́n àwọn ogun àwọn Fúlàní ó le ju ọwọ́ wọn, ó le ju ti àwọn Yorùbá lọ. Àwọn Yorùbá kò tí ì mọ́ wọn lára láti mọ́ jà pẹ̀lú ẹni tí ó bá ń fi ẹṣin jà. Àwọn Fúlàní sì ń lo ẹṣin, àwọn jọ̀mọ́ wọn ń lo ẹṣin láti bá àwọn Yorùbá jà. Wọ́n ja ogun ìdébi pé gbogbo àwọn ogun tó kọjú sí wọn, ọ̀pọ̀lọpọ̀ ìlú, gbogbo ìlú tó wà ní agbègbè náà ni wọ́n gbà, àfi àwọn ìlú tí wọ́n fi lẹ̀ tí wọ́n rí gbàǹgbà náà ju Ọ̀fà, Ìlẹ́mọ̀nà, Ẹ̀rìn àti Ìgbọ̀nà. Àwọn ìlú tí wọ́n rí gbà nù. Òǹkàlùkù di bóòlù ọ̀yà mi, ẹni orí yọ ó dilé. Àwọn tó wà ní gbogbo àwọn ìlú tí wọ́n gbà, gbogbo àwọn ìlú tó wà lójú ọ̀nà wọn yìí tó ń gbà, ọ̀pọ̀lọpọ̀ wọn sá lọ. Òǹkàlùkù sá lọ sí ìlú míì tí wọ́n rí pé ó dàbí pé alágbára kan wà ń bẹ̀ tí yóò ṣe wọn lọ. Nǹkan tó ń kálukú bá lè rí kó ni wọ́n rí kó. Ọ̀pọ̀lọpọ̀ ló pàdánù ọmọ, ló pàdánù ìyàwó, oríṣiríṣi nǹkan ni àwọn èèyàn ni wọ́n pàdánù ní àsìkò yìí nígbà ogun àkọ́kọ́ nù. Kò pẹ́ púpọ̀ tí wọ́n parí ogun eléyìí ni àwọn Yorùbá bá tún kóra wọn jọ lẹ́ẹ̀kan sí pé àwọn àtijẹ́ ìtìjú leléyìí kí àwọn tó padà kí wọ́n lọ gba Ìlọrin. Ogun eléyìí ni wọ́n pè ní ogun Mùgbámùgbá, ogun Mùgbámùgbá. Ìgbà tí wọ́n tí àwọn Yorùbá tí wọ́n rí ogun àkọ́kọ́, tí wọ́n pàdánù ogun àkọ́kọ́, wọ́n á kóra wọn jọ ní ẹ̀ẹ̀kan sí láti jà ogun ẹ̀ẹ̀kejì. Bọ̀ nínú ogun eléyìí tí wọ́n jà yìí, wọ́n lọ bá Mújíà tí í ṣe ọba Ràbà ni wọ́n lọ pè wípé kó wá ràn wọ́n lọ́wọ́, kó darapọ̀ mọ́ láti jà ogun yìí. Wọ́n jà ogun yìí débi pé ó tó àsìkò kan tẹ́ pé àwọn èèyàn ò lè jáde mọ́. Gbogbo Ìlọrin gan kò sẹ́ni tó lè dáko mọ́. Òun kò ní wọ́n ti jẹ tán tí ò sí nǹkan kan tí ẹnìkan kó jẹ. Àwọn ogun Fúlàní náà, àwọn gbogbo àjẹmọ́ gbogbo náà kò sí nǹkan kan. Ló bá di pé ó sì bọ́ sí àsìkò tí wọ́n mọ́ ká ìgbá tí wọ́n fi ṣe ìyèré, tí wọ́n mọ́ ká ìgbá. Ó bọ́ sí àkókò ìgbá ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ká ìgbá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní mú. Òun náà ṣe ń pè ní ogun Mùgbámùgbá. Ìgbá yẹn ni wọ́n fi ń ṣe oúnjẹ tí wọ́n jẹ ní àsìkò yìí. Ogun wọn yìí ó di pé àwọn Yorùbá, àwọn ọmọ ogun Yorùbá, wọn lè kojú wọn ní ibi tí ó bá tẹ́, lórí ilẹ̀ tí ó bá ti tẹ́, nítorí ẹṣin tí wọ́n ń lò. Ibi tí wọ́n dà pé ọwọ́ àwọn Yorùbá ti lè ń ṣe díẹ̀díẹ̀ ni tó bá bọ́ sí inú igbó díẹ̀díẹ̀, ibẹ̀ ni àwọn Yorùbá ti ń rọ́wọ́ yọ. Ṣùgbọ́n tó bá ti di ogun ìta gbangba, àwọn Fúlàní pẹ̀lú ẹṣin tó bá ti lọ wo ìlú kan, ìlú tí ó bá lógiri, tí wọ́n mọ ògiri yíká, eléyìí nìkan ni ìmọ̀ ṣòro díẹ̀ fún wọn láti gbà. Ṣùgbọ́n eléyìí náà wọ́n wá gẹ̀gùn síta ìlú náà títí tí ebi ó fi fẹ́ lu àwọn aráàlú pa tí wọ́n fi jáde, àbí kí wọ́n wó ìlú. Wọ́n wá lọ mú àwọn ẹṣin wọn, wọ́n lọ kó wọn sí ẹ̀yìn àwọn ọmọ ogun kí àwọn ogun Yorùbá má bàa mọ̀ pé àwọn ẹlẹ́ṣin náà wà nítòsí. Ìgbà tó ogun bá ti ń lọ síwájú díẹ̀ làwọn ẹlẹ́ṣin ó bá jáde. Bí ogun ṣe lọ, wọ́n gba ọ̀pọ̀lọpọ̀, títí dé Ọ̀fà nígbà tó tó àsìkò kan, àti Ẹ̀rìn. Ìgbà tí wọ́n gba Ọ̀fà àti Ẹ̀rìn, tí wọ́n dọ́fà àti Ẹ̀rìn, ọba Ọlọ́fà ní àsìkò tá à ń wí yìí, Ọlọ́fà àti ìlàrí rẹ̀ tí ó fẹ́ràn jù tí ń ṣe àṣegbé, wọ́n sá lọ sọ́dọ̀ Olúkòyí. Ibẹ̀ ni wọ́n lọ sá pamọ́ sí. Ibẹ̀ ni wọ́n sá pamọ́ sí bí ogun ẹlẹ́ẹ̀kejì ibi tí ó parí sínú. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tẹ̀síwájú pẹ̀lú ogun ti Ìpamọ́. Ogun pọ̀ díẹ̀, á tẹ̀síwájú dé ogun Ìpamọ́. Torí pé pẹ̀lú bógun ṣe ń lọ, ó ti fún àwọn ogun jọ̀mọ́, ó ti fún wọn ní ìgboyà sí láti tẹ̀síwájú láti máa ja ogun. Nígbà jẹ́ pé gbogbo ogun tí wọ́n ń jà ni wọ́n ń borí, kò síbi tí wọ́n ti borí ní títí di àsìkò tí àṣẹ tó bá dọ̀sẹ̀ tó bá tẹ̀síwájú pẹ̀lú ogun ti Ìpamọ́. Àmọ́ kí n tó lọ, ẹ má gbàgbé láti wo ìsàlẹ̀ fọ́nrán yìí, ẹ rí ibi tí wọ́n fi àmì subscribe sí, tí wọ́n kọ subscribe sí. Ẹ tẹ bọ́tìnì subscribe kí ẹ sì tún dákun kí ẹ tẹ
àmì ọmọ káre kò ṣẹ́ kó lè wà kí o lè mọ owó náà ni. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Eléyìí ni wọ́n á máa fi ṣèlọ. Ẹ dákun ẹ jọ̀ọ́ pẹ̀lú àsìkò tá a wà yìí, ẹ jẹ́ ká yan ìmọ́tótó, ká yan ní ààyò, ká yan láàyò. Wọ́n ní tá bá kú á jọ ẹran tó jẹ ni lọ. Ohunkóhun tó wù kí ó rí ká máa dojúkọ lásìkò yìí. Tẹ́mi bá sì ń bẹ ìrètí wà, ṣùgbọ́n ẹni tó bá ti kú kò sí ìrètí fún. Torí ẹ̀ ni a ṣe ní láti múra ká tọ́jú ara wa. Ẹni tó sì gbádùn ní wá owó, ẹni tí ò ní ìlera kankan ò lè rí owó kankan wá. Ó dìgbà.